Orin Dáfídì Kọkandinlogun. Àwọn ọ̀run ń sọ nípa ti ògo Ọlọ́run, àwọsánmọ̀ ń sọ nípa ti iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n ń fọhùn ní ọjọ́ dé ọjọ́, wọ́n ń fi ìmọ̀ hàn ní alẹ́ dé alẹ́. Kò sí ohùn tàbí èdè níbi tí a kò gbọ́ gbé ìró wọn. Ohùn wọn jáde lọ sí gbogbo orílẹ̀-èdè ayé, ọ̀rọ̀ wọn títí dé òpin ilẹ̀ ayé. Ó ti kọ́ àgọ́ fún oòrùn nínú àwọn ọ̀run, tí ó dàbí ọkọ ìyàwó tí ó ń jáde ti yàrá rẹ̀ wá. Òun yọ bí alágbára ọkùnrin tí ó ń sáré ìje. Ìjáde lọ rẹ̀ ní láti òpin ọ̀run wá, àti àyíká rẹ̀ sì dé ìpínlẹ̀ rẹ̀. Kò sì sí ohun tí ó pamọ́ kúrò nínú oore rẹ̀. Pípé ni òfin Olúwa, ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa dáni lójú, ó sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ̀nà, ó ń fi ayọ̀ fún ọkàn. Àṣẹ Olúwa ni mímọ́, ó ń fi ìmọ́lẹ̀ fún ojú. Ìbẹ̀rù Olúwa mọ́, ó ń faradà títí láéláé. Ìdájọ́ Olúwa dájú, òdodo ni gbogbo wọn. Wọ́n ṣọ̀wọ́n ju wúrà lọ, ju wúrà tí ó dára jùlọ. Wọ́n dùn ju oyin lọ, àti ju afárá oyin lọ. Nípa wọn ni a ti ṣí ìránṣẹ́ rẹ létí. Nípa pípa wọ́n mọ́, èrè púpọ̀ ń bẹ. Ta ni ó lè mọ àṣìṣe rẹ? Dáríjì mí nínú àṣìṣe mi tí ó pamọ́. Wẹ ìránṣẹ́ rẹ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ àmọ̀ọ́mọ̀dá. Má ṣe jẹ́ kí wọn kí ó jẹ ọba lórí mi. Nígbà náà ni èmi yóò dúró ṣinṣin, èmi yóò sì ṣe aláìlẹ́bi kúrò nínú ẹ̀ṣẹ̀ ńlá. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti àṣàrò ọkàn mi kí ó jẹ́ ìtẹ́wọ́gbà ní ojú rẹ, ìwọ Olúwa àpáta mi àti olùdáǹdè mi.